ọpọ ademi ni ọrẹ mi ọwọn bo ni ọmọ ku abọ sori eto o se kini o sa pori pori ha e se won ni elo sa e ma binu eyin te ba ri wa wo lori samista yagbola samista yagbola ye page ye o binu lowo awa lo re ti raye ti e o ba internet pa be le ma wo wa lori baba lo nta ke ma wo wa lori dayagbo media diamond dayagbo la radio tv na a short e down na lowo lowo yi mo show me benga boni oko mesi sha fi alewa omo yoruba to le fa mo ibo boni yawo e nko e ku abo sori eto showa yare o daya gbola radio tv o je kaye ba ti o se ye to le dori kodo bi adan o abeyi te je o ba tenu e jade mama wi pe agbaletu omode lawo adiye bubu o ku lagba adiye yeske yeske lobia yeske mo bọ lọwọ ta ale ọdọ ta ode mo bọ lọwọ alaroka atabi nu eni won ko oya dasile let's go okay mo ma lo be o ma la te bo bi loni lori eto wa itoyin mi sowo ya ewo oni karuba mo nuro ni amope da ọpọ wa ni o mọ báyẹ ń dúpẹ òun kékeré kò tún wá ń béèrè nǹkan ńlá òdúpẹ kéke ẹlá yẹmí o ọpẹ ló yẹmí ọpẹ ló yẹmí ọpẹ ló yẹ ọpẹ ló yẹ everybody ọlọrun tó dá wa sí a valentine gbẹngà aláṣẹ ìdè orí yín o ọpẹ ló yẹ wá ọpẹ ló yẹ rú ọpẹ ló yẹ ọmọ ọpẹ ló yẹ everybody man. Yeah. Oh, Oshuaju. Oh, Shekini. Oh, Shapori Pori. Oh, Shapara Para. Oh, Shapara Pro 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 Pro. Eh? Ah, Eshew. Show me, Benga. Only we are doing good, sir. Ekuisha, Eshew. Always like your concept, sir. Omode lo se mi, kila omode mo. This is the small children that is doing me. Omode lo se mi, huh? Abo ibo yẹ correct mi. Hey! Kò ní ti ti tí láì lò fún mi o, ni mo ṣe ń dúpẹ́. Mo ṣe mọ́ ní ìwádò, mo ṣọ̀nà ara wọ́n jù, mo tún ṣe wíìrì náà. Mo mẹ́tò pọ̀ nínú gbogbo ayé ẹni tó ṣubú. Ìdí ọ̀pẹ mi rè mọ ọ̀pẹ mi. Kiloyemi ọpẹ ni kiloyemi ọpẹ ni ọpọjọ ló ti rọ sílẹ̀ bí fífú ṣọpọlọpọ tó ń ṣẹlẹ̀ ló yẹ ká máa ròní ṣùgbọ́n ẹ̀jẹ̀ á máa dúpẹ́ pé àwa àlàáfíà àwa láyé àwa láàyè ara wa a lè máa wọra wa báyìí olójú ògbà elétí ògbà ẹlẹ́nu ògbà ẹlẹ́wọ̀n ògbà ẹlẹ́sẹ̀ ògbà. Bàbá lọ pẹ́ yẹ Bàbá lọ pẹ́ yẹ ọmọ ọmọ ìlọrin ìwọ lọ pẹ́ yẹ nítorí ó dá mi sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tara ọpẹ́ ká ọmọ ọmọ ìlọrin ìwọ lọ pẹ́ yẹ. Èmi ayé Jésù lógo màá yí bàbá God lógo ẹyin èmi ayé Jésù kí ló dé o dúpẹ́ orí àná. O dúpẹ́ tòní, o tún retí ìtọ́lá, precious blessing, àwọn wọ̀nyí ẹ̀ṣọ́,
precious blessing awo wori eso bori yin o eku abo Felix Igegumola awo temi latale ayalumole mo ki yin o awo coordinator da Yagbola Fans Club ni odu ona mbadelu eku abo o Jojo pamu pamu digi digi Olope yes ke Olope lo da mi e ma binu mo be wo to se sanitary agbo la yen mo be le wo eh Olope lo da mi se Olope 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 lo da mi Olope alayo Olope lo da mi o to ba ri be Olope mi Olope mi oroko ti je be Shawa, ekwa bo, eh? Roots, all I did was do a motion in here, ekwa bo. Emma, so do wale, amma tu te kepi, mori hi. Zumba kiti, amma wani le balogun, zumba kiti meni, bo ni. Eh, ekwa di ana. Ekwa na lawa gaiti. Yeah. Atilulu Jackson, my dear friend, how are you? All the way from Georgia. How are you doing? God bless you. Baba ti se o. Were lo nse. Were lo nse so. Olorun were lo nse. Gbo pe soro ni patan. Mo lo ni ojo aje, ojo keta. Oju kejila. Baba lo ta ni ona re o. Dajo Agbo la Radio TV, lati mu eto so won ya wa. Joy Sunday. Joy Sunday, mori yin. Ni baba ti so do mu. Se wa di pe ope ni po. Emi ni number 1 lo la pe o. Se wa di pe ope ni po. Emi ni number 1 lo la pe o. Ah. Mo lo pa la mu wa loni. Ose akoko ninu oju December re. Popo sisin keresi mesi o ti wa ehin te da ti kan keresi mesi aye si wa a tin gbebun bayi o a tin gbebun keresi mesi ehin te si fe ran night of 1000 praises lowo asale egberun eyin o
nte fe ra ebu bawo omo eh mo so fun yin pe ofe la nse ofe ni pada Christmas a pe ebu fun omo ibi ki bi te ba ko mo wa omo ko mo te ba mu wa wa pe bu eh nte fe ra wa lowo e pe wa seyin eto e pe wa leyin eto sori 4437608578 mo to wa Nigeria o le help na o to ba fowo sa kanti eh a ma transfer e be ni eyin pe wa baba ti se o 4437608 ni number de ma pe wa si 4437608578 eh be ba wo WhatsApp na e ma ba wa lori e ajia ta wa kali tu ye kini e ma ku de meta ajia to se pra pra e ku abo e wa amulu dun fakin do Mr. Gire bo ni e ku ode ana e ku atileyin Mr. Edinobu ope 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 la se loni mo ni e ma gbagbe to ba di Saturday on the 15th osu ta wa nu yi ni night of 1000 praises night of 1000 praises asale egberun yin iwo to mo lulu ma bo nbe gbelu e dani emi go iwo to mo ni kan ma bo microphone wa le fun o iwo to mo duru te ma bo aye wa fun e wa showcase ara re awon olorin emi kakiri ipinle Maryland na bo nbe Femi Bidepo nbo nbe o Speechless nbo nbe Mayowa Ojomo nbo nbe Rutu Apata nbo nbe Miracle Praise nbo nbe Tosin Adu nbo nbe Mary Elakimbo Boye nbo nbe Temitopo Oyewole nbo nbe Abimbola Charles nbo nbe Ewo Oma Yekini Oma Alatabogi Emi Emi Gondo Profiat Biola Ajibape Oloye Profiat Biola Ajibape Oloye Mokini o e ku abo Ogbo atẹgun ti mu n gba sala ti n ba ni baba mi o Awori mi eh Etuma ti n ba yi Jesu Awori mi Badojo ya wori mi eh Timba ya lorun awori mi Timba yi di oba awori mi gbo wo gbo ti mo gbo wo gbo ti mo ni gbo wo afẹ ti mo mi gbo wo afẹ le alabe lowo mi Timba ya lorun awori mi oye na ara e wo ba mi jojojo ai wa ba mi yo Adujo ise kini Olorun ba mi o se pori pori Ori Jesu bo te ni ongo ongo Ori ko ni bi Jesu si e e wa ba mi jo Ara e wa ba mi jo Ara e wa ba mi jo Ewo e wa ba mi jo Ani e wa ba mi jo Tori pe Jesu gba temi Mo ni mo ke yin ka bo sori eto wa eto yin ise wa ya o Dari agbola radio TV ibẹ̀ la ti kàn káàkiri àgbáláyé Baltimore la fi kalẹ̀ sí nípínlẹ̀ Maryland lórílẹ̀-èdè Amẹ́ríkà ẹ wo bàbá ló ń ta digital studio la ti ń bímú láti orí world ẹ̀yìn tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń worí ètò fúngbà àkọ́kọ́ ni ẹ lọ sórí Google Play Store ẹ̀yẹ tábùta ìwé agbóhùn rédíò síbẹ̀ ẹ máa máa jọ ẹ wa 24 hours don't stop ẹ wo ẹ wá ṣe ìkéde yín o kò síbi tẹ́ lè ṣe ìkéde lórílẹ̀-èdè amẹ́ríkà yìí tó tún dàbí tiwa kí ni díẹ̀ channel mẹ́fà lẹ́tọ́ máa wò ó ẹ̀tọ́ máa rí lórí wẹ́bsáìtì wa bákan náà ló máa wà lórí youtube ẹ̀sùn máa pọ̀ lórí rédíò owó pọ́kú ni owó pọ́kú
e wo ba le je kede ti wa bo ba je pe ojo Tuesday le program yin eyin mu wa lati ojo Sunday a ma ba yin se Tuesday bo je ojo Saturday ni eyin mu wa lati ojo Sunday ose kan la ma ba yan gbe program won bo la bi pe that is cheapest you can ever see in America ori di ose kan la ma gbe program yin eh owo ose le ma san yes ka et la gare, vous m'avez dit, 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 Magic is a liberty, yes, you bade. I don't wanna do. Yes, you let us love. Yes, you let us love. Yes, you let us love. Oh, yeah, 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 oh, eh, mon dieu, bon bon, et j'ai dit à la quête, bon bon, bon bon, eh. D'ailleurs, agrola ni baba, ni baba, ni baba, ouais, Dieu, tu dis, vous voyez, vous voyez, vous voyez, agrola ni baba, ni baba, ouais, Dieu, tu dis, vous voyez, vous voyez, vous voyez, bon bon, le bruit à haut, belle, il vous sort, aussi loin, ni le yo, d'ailleurs, agrola. Radio TV. You can join us on Facebook at this page is Babalonta Dayo Agbola Radio TV, Samis Dayo Agbola Media Diamond. And also, you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agbola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone plus 1443-760-8578. Dayo Agbola Radio TV, the ultimate in Audio Bishwa. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio Bishwa. Babalonta Production, the ultimate in audio feed. Yes, so you can't argue with the pro. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agbola on Agbola Adedayo 68@gmail.com or visit our website www.dayoagbola.com. Telephone plus 1443-760-8578. Babalonta Production, the ultimate in audio visual. Okay, I got that. I do Baba, go back to Kani Baba. Oh yeah, we be. Show ya leto, leto ta febo, febo. Dayo Agbola Radio TV. Show ya leto, leto ta febo, febo. Dayo Agbola Radio TV. Every Monday, till Friday, Friday. Lato joye, lato joye mani yo. Show ya leto, leto ta febo, febo. Dayo Agbola Radio TV. Don't
mo tun pada sori e ni anti bani baba wori mi eh abi kin gbe waju o da o re eh o ju gola o mu let's go eh atami aji sinu obi o mi ni so dale o mi ni so aye a o ni da aye a o ni so aye a o ni aye a o ni aye e lo wa la da e a ti wa la da a da bo bo e mo ti wa la da bo o ti wa la da bo olorun ẹwọ kí tó máa balẹ̀ jẹ́ ládé kí àwọn èèyàn wa tán wọlé ọlánìkẹ́ ọláyẹmí mo kí yín ẹ ṣe o olúwa bẹ́mi oṣù ọlálé ooi ẹ ṣe ẹkú àbọ̀ tèmi ọ̀rẹ́ bọ̀tẹ̀ mo rí yín o ẹkú àbọ̀ ẹwọ mo lẹ́tọ̀ ṣọwọ́ yálé lọ́lọ́wọ́ láti dẹ̀rù agbọ́lá rédíò tv ṣọwọ́ yálé tó ń datẹ́kùn láàmú lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ẹbẹ́ ọmọdé sùmú ẹwọ ṣẹ́rí ètò tẹ́wọ̀ yìí program fún òun lọ́wọ́ yìí látọ̀ 1000 praises là ń pè é àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn látọ̀ 1000 praises ọdọọdún là máa ń ṣe o láti samisdari agboola empire láti máa ń ṣe samisdari agboola and diamond production àwọn náà máa ń jẹlẹ every year kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ christmas carol authentic ẹwà bọ ogbó orí ẹmí bẹbẹ gbọ ẹ máa bọ ẹwà wọn lórí ẹmí tó ń bọ àti ẹlẹka wọn dá àwọn kọwà dá àti ẹtúrọ àyè forúkọ wọn àti píkọ wọn síbẹ ọjọ sátidé ni o ọjọ kàndógún oṣù kejìlá saturday 12th of december 2018 aago mẹrin la máa bẹrẹ 4 p.m. torí pé ọ̀pọ̀lọpọ̀ olórin ló máa wà bí abẹ́yẹn ti bẹ̀rẹ̀ kíákíá benue 10710 mariazero randastar md 21133 ni ara àwọn olórin tó bọ̀ ń bẹ̀ ẹ wò látọwọ́ ọ̀tún speechless nìyẹn mayowa ọjọ́ ọmọlẹ̀ wò yẹ tèmítọ́pẹ́ oyè wọlé nìyẹn tó sì àdúrẹ́ mèrè lakínbóyè abimbola charles ruth àpáta fẹmi bídàpọ̀ miraculous praise ẹ wò gbogbo wọn náà bọ̀ ń bẹ̀ ó máa ṣe kí ni ó máa ṣá pápá ọ̀fẹ́ ló ń jẹ o ọ̀fẹ́ ló ń mímu ọ̀fẹ́ lówó wọlé padà christmas wà ń bẹ̀ ó máa fún tọmọdé tàgbà lẹ́bùn ẹ gbúdọ̀ mí sí ẹ ẹjẹ́ àjọ pàdé kájọ dúpẹ́ lọ́wọ́ àbágọ́ọ̀dù kó tó di pé christmas wọlé ẹjẹ́ táwọn ọmọ yín kọ́ wá gbẹ̀bù christmas ìwọ àgbàlagbà náà wá gbẹ̀bù christmas wọ́ tó bá dẹ̀fẹ́ ràn wá lọ́wọ́ àyẹ́wà tó bá bẹ́jẹ́ blessings wa tó dẹ̀fẹ́ kọ́ lọ́n blessings náà àyẹ́wà àbẹ́rẹ́ owó bọ́tẹ̀ bá fẹ́ tẹ́lọ̀ bá fún ṣe wọ́n wò pé bàbá ló ń ta nìkan ló ń gba ló ń gbọ́rẹ́ ọ̀fẹ́ bàbá ló ń ta nìkan ló ń ṣe nǹkan tó ń ṣe gbọ́rẹ́ ọ̀fẹ́ èyí náà wá dánwò ẹ̀ wá sponsor ẹ̀ ní saturday on the 15th ni 15th of december yes kẹ́ ó máa ṣíṣá poríporí mẹ́gà gbóhùnsókè mẹ́gà ló pèdè ó yá gbóhùnsókè àbí tí ni ọmọ lọ. Alright, ẹ bá wò ó pé mo láìkí mẹ́gà 99 mo láìkí rẹ̀ ìgbà tí wà ń bàdàn lèmi àtàràkùnrin ti jọ wà nù gúrúùpù kan wọ́n pè ní voice of jesus evangelical choir bojek ẹ tó bá máa gbájé nìbàdàn kí agbájé ti àárín ìgboro agbájé tó wà ní jòkòdó bàbá kan ọláyínká òun ló tẹ ẹgbẹ́ yẹn lẹ́gbàá èmi àmọ́ play keyboard ìwà àmọ́ play guitar ebẹ́lì ọmọdé sùnmù orí mẹ́gà 99 ó dáa àtòrí ebẹ́lì àgbàbẹ̀ jásọ́dọ̀ dr paul oríṣiríṣi dr joel ẹ̀mẹ́ tó jẹ́ bẹ́ẹ̀ dr joel ọláyínká ayéfẹ́lẹ́ mon member order of niger absolute praise ló ń pàwọ́ eléyìí ẹ̀jẹ̀ akẹ́lù agbami ẹ̀ kó máa ro bẹ́ẹ̀ gbé sókè kó máa ro bẹ́ẹ̀ látìgbé o wo yes kẹ́
Ni waju ni o Olorun ba ni gboro mi ile aye masu Je ki
kaka ni ko shubu ni waju ni o baba lo ko ni boro ile aye ma so je koro mi bi jo je koro mi ja so baba lo ko ni boro ile aye ma so je koro mi bi jo koro mi ja sa yo baba lo ko ni boro ile aye ma so o ta ye o pe bo se sa no baba pa ni se King Bugade, only be me, baby. Mbo, let's go. Molo, don't shell it. Don't let the Nigeria. Arakunika, don't let the world let the Nigeria. Mo wa di pe, mo wa no way. Umbe ba di, let me go up at di. Ah, boda. Eta kun, eba pe phone mi, mo ma mo busi. Hey. Ou nan jo tou anou Lo pa bi fon nou le Pe nan banye Lo to lo to Fon nou e man ring Lo ba ni a Fon nou wala pou mi Eche eche mou du pe Ken to ba pe fon nou Ko yi pada koman la Lo ba fa pada pe Pa mou fon nou mi Oya yin lenu Onda ala Come on talk to me baby Omo wale Soji yo godo Godo To the baby, baby like that Turn around, turn around, like a baba Come on, come on, make me crazy zoom on, a bia, bia Oh, wow, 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 wow Come on, take that back Skip, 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 baby All right And you know, you know Ara kuri to ba bi fonu re pe fonu je ba lo Lo ba so pe ba mu fonu mi E fonu e ke Se bo ni kin be pe number ni mo de pe fonu temi le leyi Ka to wi ka to po awon eyan tin de be ara kuri je pa ru mo le leyan lori Pe o jo ni fonu Yes mo pa mo Nigeria na ara won ba le won re gbo o Boya wo na pe ni afi kini ra ni gbo o ba ti gbe taya won ti gbe kini kan ah ah Dara kuri ba ni order Oniwo lo ni phone abi To ba je pe won lo ni phone Eyin eyan ta tin lu o ni eni suru eni suru O se n wole ni Dara kuri ni ko n bo fi phone pe phone o O wa ya o lenu bo je wa so phone phone o ni phone O da o to ba je pe won lo ni phone So awon kan to wa lori phone yi So number, make it loud, no reform me. If you have any 100 numbers, no reform me. What the so I want to go and bear? I want to buy a little money, thank you. Hey! Canada, Farapun, in Lopala, Lopala, Jeru, come by. I want to go get down into the Cobo, but I do, but I see and so don't run. Not you, not what I ask you, hey! Kill any woman, you pay! E ma sora ore abi olohun lo pe ni mo opo nu yin omo na be ni kankan lori phone yin opo nu yin ba password e ni e ti e da mo leyin ke lu wo facebook se mi tayo akini ma de baba lola mori yin o e ku abo sowo yare lati da ya gola radio tv sowo yare so so da teku la lowo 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 Mo wa be. Ani mo fe be. O le ma lo be. Ile be, ile be, ile be. Mo wa be, mo wa be, mo wa be. Mo fe be, mo fe be, mo fe be. Mo ma lo be. Yeah.
shi mama je ki ma ba do ki ma su nene oh oh give me le bebe bebe give me saya se o ya to badale o badale o o ya ni kata kata give me le ton shi mama je ki ma ba do ki ma su nene give me le o ya give me saya o ni oro bi mo la tori ise bi ye Et bien, ma chère, ma chère, je l'ai de Nigeria. On a un bon panier, eh. On est sur le champ, la volatilité, on a un panier là. On est sur le champ, on a un bad, nous divisons Nigeria. Il y a des polices, il y a des polices, il y a des polices. On sort l'orée à tout, n'y a pas. À Bingo Friday. On est. Joba to ba wole de Nigeria ko gbiyanju ati wa un meji fa wo omo Nigeria to ba ri se tan iwon ba awe eyan na ma jade po Nigeria to mo Nigeria ba ti ron jeje to mo Nigeria ro mi mu to mo Nigeria ri legbe keke ni nkan to ku kini joro to wa nle aye Ishoro meji ni Ishoro kila je ati ishoro kila mu o je 100% telefonu extra niye moto extra niye aso extra niye batese extra niye awoju extra niye mo fe gbo radio ni mo wo television ni extra ni to mo Nigeria omo Nigeria nikan ko omo araye to ba ti lo njege to ri lewo o buse idire o ti oruba bi powe wi pe se bi ba ti tanu ise ise buse ori pe ise meji na ni ile to be pe atonje to be je en to ba be tan to nje kekere ti le ki lo se to ye pe orile de ta ni ati to ati ani ise ku E ma ma rawo eyan tan lo sale je lori atan eh ah Olorun duro oworan bi oruko re mi kan lo Olorun lugo o duro wo o wo mi iwo to ye ko fowo tu adupo se ore ko je oruko fe kole alayin iwo to ye ko owo ko bi tun awon meyan se owo ti se titi e to re ko sa kanti eh fiya je awon laini ejo nbe lorun aro dake yeske yeske ejo nbe lorun aro dake idire o teyan mo Nigeria nile loko lodo leyin odi te se gudo vote wisely asiko ibo mo bayi to ba ya ma fowo ta won eyan pe kan wa voti gbogbo wo wa juwo baba wo be gbogbo wo ye wa juwo baba wo be ah ah se ba America yi la wa ta ri billionaire to kan pe fun president mi o ro popo moto 20 jade mi o ro popo moto 20 jade mo wo ri facebook wa bo ri youtube wa bo ri whatsapp lana mo le nikan fe contest fun gomina ipinle oyo moto to wa nbe abe won 200 tutun chassis eh nibi te nikan ti wogun naira ti era wufu ti ebuta gbogbo aje end of the day bo la moto yen lo owo e ma pada na ni ko le won gba wa o lo le de wa Nigeria ebi a ma wi fun yin pe mo se gbe ese du kankan o ṣugbọn ki Nigeria o da o la wa after yeske Doro Nigeria Doro Oyo State Doro Ekiti State Doro Osun State Doro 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 anything Doro Nigeria Doro Yua Doro anything, doro anything, doro anything. Kalo so wa do wura na. Baba wa
e ba gbo soke awon tele leyi e ba gre leyi ngba to ni njo ni ni o ngba to ni njo ni o re ambe o ba lere je ka le o se wajo owuro lo o ọ̀pọ̀lọpọ̀ èèyàn rọ́jú alẹ́ wọn irú ẹni tó ní kò bóun pe fóònù òun tí o bá pe fóònù ẹ̀ tó wá fẹ́ máa lọ tó ní fóònù òun wà lọ́wọ́ ẹ torí pé nọ́mbà rẹ ti wà lórí fóònù ẹ ó wá pe nọ́mbà ẹ ó wá pe nọ́mbà yẹn ó wá ní fóònù òun àwọn èèyàn náà tẹ́lẹ̀ ti kọ̀ tó yẹ pé wọn rórí ẹ wọn ti kógi wọn ti bẹ̀rẹ̀ sí nílùú arákùnrin wa ní ẹni sùúrù tó bá jẹ́ fóònù ẹ̀ ní ẹ̀dúró kí làwọn orúkọ fún mi lórúkọ mẹ́wàá péré lórí fóònù ẹ èmi á fún ẹ ní ọgọ́rùn-ún orúkọ kí làwọn nǹkan tó wà lórí ẹ̀ tó kó sórí fóònù ẹ àwọn fọ́tò tó yà ń bẹ̀ ń kọ́ àwọn èèyàn wa ní àwòtọ́ mọ̀ lárákùnrin sọ ẹ̀jẹ̀ agbọ̀n lóòótọ́ ìyẹn ò bá lè sọ̀rọ̀ mọ́ bí àtàkà àṣewádìí ẹni àtàkì nìyẹn ẹni tó ń lùyàn ẹni tó purọ́ mọ̀yàn bó ṣe wá dẹ tọ́kì mọ́lẹ̀ nù wọ́n lu arákùnrin o wọ́n gbé táyà sí lọ́rùn wọ́n sí lórí fóònù wọ́n sún lórí fóònù ṣé alẹ́ rẹ̀ wá sẹ́jọ́ òwúrọ̀ rẹ̀ báwọn rírọ́ wọn pè ń gbà tán bírú èèyàn bẹ́ẹ̀ wọ́n á kíyà rẹ̀ pé ewu ọmọ wọn wá sún wọn dáadáa sún lórí fóònù nàìjíríà kọ́lọ̀ wọ́n gbà wá wọ́n ni ẹ̀dọ̀wọ́ ní sókè ẹ̀dọ̀wọ́ ní sókè ẹni tí ó bí wọ́n rí àfẹ̀yìn kọ́mọ́ ẹ̀dọ̀wọ́ ní sókè. Dr. Victor Láyáre ẹgbẹ́ àwọn ẹran bóyá fọ̀ bí èèyàn òkú ẹran sọ̀rọ̀ bí èèyàn ó kọjá bẹ́ẹ̀. lókè òkun kókó lé ìwòsàn sórílẹ̀-èdè nàìjíríà o kó ṣe bí tó lè ṣe vacation sórílẹ̀-èdè nàìjíríà owó ń bẹ owó tó gbà lọ́wọ́ àwọn èèyàn gbóná kó sí ebi ń gbà àwọn èèyàn pa lórílẹ̀-èdè nàìjíríà ìlú le kò sówó lóde. Mo bẹ́ nìkan sọ̀rọ̀ wọ́n ní àbóyè kó pamọ́ yẹn lóde àbóní tí ò bá lówó jáde tí ò bá báwọn òṣìṣẹ́ lówó wọ́n lọ ra nǹkan lọ́jà ìyá lọ́jà náà arówó sukú ọmọ ẹ̀sán owó yẹn á gbọ́ sówó tíjà tíjà á gba ọjà lọ òní á lọ rajà bóyá lọ raṣọ ni aláṣọ náà arówó sukú ọmọ ẹ̀sán òní àtúnáwó jáde ẹ̀wọ̀n báyà bóyá máa ń kóra nìyẹn ṣùgbọ́n bá ti ọ́ọ̀dì owó lọ́dọ̀ ẹnìkan wọ́n bá ti dé nìyẹn inflation dé ìlú lè kò sówó lóde kò sẹ́ni tó kówó lọ ọ̀run circulation kò sówó ń sanà tẹ́dẹ̀m lẹ́dẹ̀m yẹ. Ẹgbẹ́ wáyà ló yẹ sọ bí èèyàn wáyà lé o.
microphone, yeah. Baritone. Oni eto to ni ma la pepo ki. Eyi to ba ye pe a se wole ni eto so won ya na lo lo o lati dari agbo la radio TV. Oro mi mo la tori ite loni. Oni e ma so re se lo le de Nigeria. Ogbon na ti fi gba phone lowo eyan. Eh? Wa so pe phone awon so nu ko ba won fi phone e pe won wa mu jade ru apo won. Number ti wa lori phone won. Wọ́n wá sọ fún ẹ páwọn làwọn ní fóònù tiẹ̀ tó wà lọ́wọ́ ẹ tó bá nírọ́ wá ní káwọn pé fóònù méjì làwọn lò. Àwọn èèyàn Nàìjíríà náà fún ẹ rẹ́gbọ́ olè wá ti lọ dé. Ṣùgbọ́n ìwọ sọ fún wọn pé kẹ́ni ó sọ nọ́mbà rẹ 20 lórí fóònù nọ́mbà ẹ̀. Kó sọ àwọn píkọ̀ tó fi sórí ẹ̀. Kó sọ kankan báyìí ẹ wò ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́nu. Save a life today. Yes, Colombia. Láti dàdí agbọ́lá rédíò TV náà ni. Torí pé kò sówó lóde ni o. Akimushire Abiodun. Akimushire Abiodun mori yín o, ẹ̀kú àbọ̀. Tẹ́mi ọ̀rẹ́ bọ̀ tẹ̀ mo kí yín o. Àsìkò tí kìtà máa wọlé ọ̀tọ̀. Àsìkò tí kọ̀ọ̀kan máa wọlé ọ̀tọ̀. Àsìkò tí bọ́ọ̀sì máa wọlé ọ̀tọ̀. Àwọn àrílẹ̀ ilẹ̀ tó kúrè. Àwọn tá ń fọ́lọ̀ Style Music ni ẹ. How are you, sir? How's the family? Emmanuel Harrison, God bless you. I can see you. Welcome to the show. This is Shawoya from Daya Bola Radio TV. Yes? Femi Oyeleye, Oriyo. Femi Oyeleye, Oyibo Olori. Ekwa Abo, Sori Eto, Shafi Alewa. Eh, Kisli Obi Amadi. How are you, Oga? Oga Kingsley. God bless you, I can see you, eh? Yes, you are right on the show. Shawoya from Daya Agbola Radio TV. God bless you. Oh, let's dance. Wọlé láti bẹ̀rẹ̀ ètò. Àkíyèsí tẹ wọlé láàrin ètò.
aki eyin te se wole lowo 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 bayi mama wi pe e n ba bore ofe o ba dua o e ba bo mi se won ko mo bo nje yi te bayi na lo pele to e o ma se playback e baba wa Dr. Samuel ale mori yin o e ku abo sori eto yora ba ni mo ku ati Dr. Samuel Ale Ekwabo. Bo leyin to ba ye pe ese wole ni. E n ba bo mi se wo bo nje. E n ba bo re ofe ba dua. E lo wo playback e lori pages that wole ye. E de tun pade wa lori YouTube. Okay now, let's go. God bless you.